àṣẹ irú eléyìí lè ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho. Ìyàlẹ́nu ńlá pátápátá ló jẹ́ fún mi nígbà tí mo rí, nígbà tí mo gbọ́ ó yà mí lẹ́nu pé irú eléyìí lè ṣẹlẹ̀ sí Sunday Igboho ká dẹ̀ má rẹ̀ nìkankan tí ó ṣe nǹkankan sí. Ẹ̀ṣà èmi ni wòlíì Ọlọ́run tí Ọlọ́run fi sẹ́rán ní 2018 wípé tí wọn ò bá tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe àdánwò ó dìde sí wọn. Mo ń sun ẹkún lọ́jọ́ náà nígbà tí mo ń sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni mo ń pariwo wípé Yorùbá, ilẹ̀ Yorùbá ti wọnú oko ẹrú. Èmi ò kì í ṣàdédé sọ̀rọ̀ tọ́lọ́run ò bá sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá ẹ dìde báyìí. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀dọ̀ ọmọ yìí lọ́lọ́run gbà. Ẹ̀ṣà ẹ dìde nírú àkókò yìí. Ọlọ́run ti rán àwọn bàbá wa kan tí wọn ò jíṣẹ́. Kò sí ń tó kàn wọ́n bá a bá kú sínú ogun. Ẹ̀ṣà ẹ dìde báyìí. Olúwa ní ká gba àwẹ̀ ọjọ́ kan nítorí orílẹ̀-èdè Yorùbá àti nítorí Sunday Igboho. Nítorí mo rí ọmọkùnrin ní ojú ìran mi tó ń sunkún. Bàbá yìí sì ń sọ wípé a lè fi àdúrà wa yọ kúrò nínú ìṣòro tó ń bọ̀ yìí. Ó ní ká gba àdúrà ọjọ́ kan ní on the 10 oṣù tí a fẹ́ mú yìí, oṣù kẹfà yìí, ká gba àdúrà ọjọ́ kan déédéé agogo 12 ọ̀sán, òun la ó gbàdúrà náà. Ẹ̀sìkìsà, a ó gbàdúrà. Olúwa ní tá ò bá gbàdúrà yẹn wípé ilẹ̀ Yorùbá ó tún máa wà nínú ogun yẹn fún another 100 years. Gbogbo ìwọ tó o bá ti gbọ́ mẹ́sẹ̀gì ṣíà rẹ̀, mo gbàdúrà pé lórúkọ Jésù ọmọ rí ò ní kú sóko ẹrú. Ilẹ̀ Yorùbá ń jìyà. Nígbà tí mo dé àwọn ìlú tí mo lọ sí 16 countries báyìí. Gbogbo orílẹ̀-èdè yẹn kò sí ibi tó ń jẹ ìyà bí ilẹ̀ Yorùbá. Ẹ dìde báyìí ní ọ̀dẹ ẹ̀yin wòlíì, ẹ kó àdúrà jọ nínú chọ́ọ̀chì yìí níbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ pàdé mi ní aago 12 gẹ́gẹ́ ní ọ̀sán gangan ní ọ̀dẹ 10 oṣù kẹfà tá a wà yìí. Èmi ó wà nínú àwẹ̀, ẹ̀yin tìkára yẹn wà nínú àwẹ̀. A ó jọ bẹ̀ Ọlọ́run fún orílẹ̀-èdè yìí pé kí orílẹ̀-èdè Yorùbá kó bọ́ lóko ẹrú táwọn ọmọ wa wà yìí. Mo gbàdúrà pé lórúkọ Jésù a ó ra àánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Sunday Igboho, Olúwa sọ pé wọ́n fẹ́ mú ọ, ṣùgbọ́n gbọ́rọ̀ Olúwa mo fi àdúrà yìí tú ọ sílẹ̀. Ó yá bọ́ nínú ìgbà yìí níbikíbi tí ọmọ fẹ́ gbà láti mú ọ lórúkọ Jésù. Ó yá kásìrì wọn tú. Ò ní bọ́ sọ́wọ́, ò ní bọ́ sọ́wọ́, ò ní bọ́ sọ́wọ́, ò ní bọ́ sọ́wọ́, ò ní bọ́ sọ́wọ́. Ó ra àánú gbà, a ó ra àánú gbà, ó ra àánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jẹ́ pàdé lórí àdúrà. Bàbá àdúrà AK-47 Kẹlẹ́bùlúlàdé Olúwa tó fi sẹ́yìn náà o. Ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ lórúkọ Jésù. A ò pẹ́ nínú ogun mọ́ o. No more war.